mo dé mo wá gbórúkọ Olódùmarè ga, àní mo dé mo wá fìyìn fà tó fara tìbí òkè. kábíyèsí rẹ ẹlẹ́rù nìyìn, agbani, agbéni, akẹ́ni, afúnni, atini, ayini, ayọni, aríni, alani, apọni, ajáni, akọ́dá ayé, ìṣẹ̀dá gbogbo mùtúmùwà, sóso orí abẹ́rẹ́ tí ò ṣe é gbé mi fóṣù àtàjẹ́ ayé, ìbàrẹ̀ bàbá àgbà. ìdí ọpẹ́ wa sílẹ̀dùmarè ọba rèé o, ẹni tó dá sí tó yege la ṣe yìn ọ́, nítorí ẹni tó o fún lórí ọ̀fẹ́ ìwàláyé la ṣe ń kọrin ọpẹ́ sí ọ bàbá àgbà. àní nítorí Johnson ọmọ Ògúntólú tó o ṣoore ìwàláyé àti ìwàláyé ara ẹni fún la ṣe ń kọrin yìn sí ọ Olódùmarè. àti yí tọ̀tún àti yí tòsì níwájú adániwáyé, apá búrúburú níwájú Olódùmarè ọba mi tó lomira tó lẹ̀jẹ̀ nítorí ẹni ire wa níṣẹ́. àní bírun orí wa bá já kìkìdá hàn kò tó láti yìn Elédùmarè ọba mi torí kàbìtì lóore tó o ṣe nínú ayé ọmọ lọ́jọ́ bí òní Johnson ọmọ Ògúntólú mo kí ẹ happy birthday. gbogbo ọjọ́ kejìlélógún oṣù kẹfà làyájọ́ ọjọ́ tá a bí ẹ, ọjọ́ tó kún fún àlùbáríkà àti ire lọ́jọ́ tá a bí ẹ sókè èèpẹ̀. ọjọ́ ńlá ni, ọjọ́ ire ni, ọjọ́ ológo ló jẹ́. mo kí ẹ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí Johnson ọmọ Ògúntólú. mebí wọn lọmọ wọn nígbò mọ̀ rẹ́. ilẹ̀ o ọmọ wọn nígbò mọ̀ rẹ́. ẹ̀yin lọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi. ẹ̀yin lọmọ gègèlè lódò sọ̀yà sọ̀yà òde mi ní bàràdì. omi kan sí bí ti ń kan sí mi lẹ́nu. ẹ̀yin lọmọ òkúta mẹ́ta lóde Ìgbòho. ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ ó ṣe mí pẹ̀lẹ́, èkejì kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀ ó ní pé kí n máa rọra. ọ̀kan tó kù ló pé nígbà tí mọ̀ gbòó èmi mo wá ṣe nímọ̀ rẹ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Johnson ọmọ Ògúntólú ìwọ lọmọ atítẹbí, ìwọ lọmọ atítẹbìre, ọmọ ẹ̀bì tí orí mọ́ lọmọ ẹ̀fọ́ ńlá, ọmọ kan gbá yín pa yín kékékékékéké, ọmọ ọlọ́jọ́ bí. àní ẹ̀yin lọmọ àjàlápá, ìjà ló mójú bàjẹ́ ṣe bí ẹkún ní mójú kan nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. ilẹ̀ o olówó orí ọkọ̀ Bùkọ́lá bàbá Ọlájùmọ̀kẹ́, àní ẹ̀yin lọmọ alábẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan kán ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù la fi ń ránṣọ sọ́run ọmọ adarí hurun. ẹṣin ìbá bí méjì nílùú Ìgbòho, àbáfì kan bọ́ kọ́sìn, àbáfì kejì bọ́ sànyà, àbáwá mú ìyá ẹṣin lẹ́rú torí ẹrú gidigbo ní sọ́wọ́ ẹṣin nílùú àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìgbòho mọ́rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, gègèlè lódò sànyà. ọmọ ọlọ́jọ́ bí tètè rẹ̀ bá ń já Olúwatóyìn òyìnbó oníṣu, ọmọ wọn nílùú Èkìtì, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n lọ́jọ́ ọ̀sẹ̀ ló ní pé kí n máa kì ọ́ ní mẹ́sàn-án kí n máa kì ọ́ ní mẹ́wàá. ó ní kì ọ́ bí ológun ẹrú o, ó ní kí n máa kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, ó ní kó o fọwọ́ pawú kó o fèrèkì jóbi. ó ní láṣẹ Elédùmarè ọba mi, ò ní fọdún èyí ṣàṣemọ, àmì ní kó o ṣe kó o gbé tó àdúrà mi. Johnson ọmọ Ògúntólú olówó orí ọkọ̀ Bùkọ́lá bàbá Ọlájùmọ̀kẹ́ bàbá Jọ̀ọ́nù bàbá Àníkẹ́, ó yá bá mi tẹ́wọ́ àdúrà kó o máa ṣàmì wìtìwìtì. ire gúúsù àti tàríwá, ìbùkún ìlà oòrùn àti ti gbogbo ìwọ̀ oòrùn ni kó máa jẹ́ tiẹ̀ lórúkọ Jésù Kristi. Amẹ́ríkà tó wà wọ́n ní tìbẹ̀rù kú rẹ̀ wálé láṣẹ Elédùmarè ọba mi. wàá kéré oko délé torí àtọ̀tún àtòsí lẹ́yẹlé fi ń kórè wọlé o. bí kú bá ń lọ níwájú òní lékú bá láṣẹ Elédùmarè, bíbí bá ń bọ̀ lẹ́yìn ibi òní ọba láṣẹ Olúwa. gbogbo àdáwọlé rẹ pátápátá ni kó máa yọrí sí rere. tọ́ Johnson ọmọ Ògúntólú ó ti ṣọdún èyí náà o. aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún, ọdọọdún là ń rórógbó, ọdọọdún lọmọ òbí ń gorí àtẹ. ó ti ṣèyí náà kó o ṣe lúgbalúgba rẹ̀ nínú àlàáfíà àti ìbàlẹ̀ ọkàn.